Orin Dafidi Kejidinlọgọrin. Ẹ̀yin ènìyàn mi, ẹ gbọ́ ẹ̀kọ́ mi, tẹ́tí rẹ sí ọ̀rọ̀ ẹnu mi. Èmi ó la ẹnu mi ní òwe, èmi ó sọ ohun ìkọ̀kọ̀, ohun ti ọjọ́ pípẹ́, ohun tí a ti gbọ́, tí a sì ti mọ̀, ohun tí àwọn bàbá wa ti sọ fún wa. Àwa kì yóò pa wọ́n mọ́ kúrò lọ́dọ̀ àwọn ọmọ, ní fífi ìyìn Olúwa àti ipá rẹ̀ àti iṣẹ́ ìyanu tó ti ṣe hàn fún ìran tí ń bọ̀. Ó gbé ẹ̀rí kalẹ̀ ní Jákọ́bù, ó sì fìdí àṣẹ múlẹ̀ ní Ísírẹ́lì, èyí tí ó pàṣẹ fún àwọn baba ńlá wa láti kọ́ àwọn ọmọ wọn. Nítorí náà, àwọn ìran tí ń bọ̀ yóò mọ̀ wọ́n, bẹ́ẹ̀ ni àwọn ọmọ tí a kò tíì bí tí yóò dìde tí wọn yóò sọ fún àwọn ọmọ wọn. Nígbà náà ni wọn ó fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run, wọn kò sì ní gbàgbé iṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n wọn ó pa àṣẹ rẹ̀ mọ́, kí wọn kí ó má ṣe dàbí àwọn baba ńlá wọn, ìran tí ọkàn wọn kò sọ òtítọ́ sí olóore, àti ẹ̀mí ẹni tí kò bá Ọlọ́run dúró ṣinṣin. Àwọn ọkùnrin Efraimu tí ó há mọ́ ọ, tí wọ́n mú ọrun, wọ́n yí padà ní ọjọ́ ogun, wọn kò pa májẹ̀mú Ọlọ́run mọ́, wọ́n sì kọ̀ láti máa gbé nínú òfin rẹ̀. Wọ́n gbàgbé ohun tí ó ti ṣe, àwọn ìyanu tí ó ti fi hàn wọ́n. Ó ṣe ìyanu níwájú àwọn baba wọn ní ilẹ̀ Íjíbítì, ní agbègbè Ṣoani. Ó pín òkun níyà, ó sì mú wọn kọjá. Ó mú kí omi náà dúró bí odi gíga. Ní ọ̀sán, ó fi ìkùùkuu àwọsánmọ̀ ṣe amọ̀nà wọn, àti ní gbogbo òru pẹ̀lú ìmọ́lẹ̀ iná. Ó sán àpáta ní aginjù, ó sì fún wọn ní omi mímu lọ́pọ̀lọpọ̀, bí ẹni pé láti inú ibú wá. Ó mú ìṣàn omi jáde láti inú àpáta, omi ṣíṣàn sílẹ̀ gẹ́gẹ́ bí odò. Wọ́n sì tún tẹ̀síwájú láti dẹ́ṣẹ̀ sí i ní ìṣọ̀tẹ̀ sí Ọ̀gá-ògo ní aginjù. Wọ́n mọ̀ọ́mọ̀ dán Ọlọ́run wò nípa bíbéèrè fún oúnjẹ tí wọ́n bẹ̀bẹ̀ fún. Wọ́n ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, wípé Ọlọ́run ha lè tẹ́ tábìlì ní aginjù. Nígbà tí ó lu àpáta, omi tú jáde, odò sì ṣàn lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n òun ha lè fún wa lóúnjẹ, ó ha lè pèsè ẹran fún àwọn ènìyàn rẹ̀. Nígbà tí Olúwa gbọ́ wọn, ó bínú gidigidi. Iná rẹ̀ sọ̀kalẹ̀ sí Jákọ́bù, ìbínú rẹ̀ sì ru sí Ísírẹ́lì. Nítorí wọn kò gba Ọlọ́run gbọ́, wọn kò sì gbẹ́kẹ̀lé ìgbàlà rẹ̀. Síbẹ̀, ó pàṣẹ fún ìràwọ̀ ojú ọ̀run, ó sì ṣí ilẹ̀kùn ọ̀run sílẹ̀. Ó rọ mánà fún àwọn ènìyàn láti jẹ, ó fún wọn ní ọkà láti ọ̀run. Àwọn ènìyàn jẹ oúnjẹ àwọn áńgẹ́lì, ó fún wọn ní oúnjẹ ní àjẹyó. Ó mú afẹ́fẹ́ ìlà oòrùn láti ọ̀run wá, ó mú afẹ́fẹ́ gúúsù wá nípa agbára rẹ̀. Ó rọ òjò ẹran sílẹ̀ sórí wọn bí erùpẹ̀ ilẹ̀, àti ẹyẹ abìyẹ́ gẹ́gẹ́ bí iyanrìn etí òkun. Ó jẹ́ kí wọ́n jáde ní ibùdó wọn, yíká àgọ́ wọn. Wọ́n jẹ, wọ́n sì yó jọjọ, nítorí ó ti fún wọn ní ohun tí wọ́n fìtara bẹ̀bẹ̀ fún. Ṣùgbọ́n wọn kò kúrò nínú oúnjẹ tí wọ́n fìtara bẹ̀bẹ̀ fún. Nígbà tí oúnjẹ wọn sì wà ní ẹnu wọn, ìbínú Ọlọ́run dìde sí wọn. Ó pa àwọn tí ó jùlọ nínú wọn, ó sì lu àwọn ọ̀dọ́mọkùnrin Ísírẹ́lì bolẹ̀. Nínú gbogbo ìwọ̀nyí, wọ́n ń dẹ́ṣẹ̀ síwájú. Nínú gbogbo iṣẹ́ ìyanu rẹ̀, wọn kò gbàgbọ́. Ó fi òpin sínú ayé wọn nínú asán, àti ọdún wọn nínú ìpayà. Nígbàkigbà tí Ọlọ́run bá pa wọ́n, wọn yóò wá a kiri, wọn yóò fi ìtara yí padà sí i. Wọ́n rántí pé Ọlọ́run ni àpáta wọn, wípé Ọlọ́run Ọ̀gá-ògo jùlọ ni olùràpadà àpáta wọn. Ṣùgbọ́n nígbà náà ni wọn yóò pọ́n pẹ̀lú ẹnu wọn. Wọ́n fi ahọ́n wọn purọ́ fún un, ọkàn wọn kò ṣòtítọ́ sí i. Wọn kò jẹ́ olódodo sí májẹ̀mú rẹ̀. Síbẹ̀, ó ṣàánú, ó dárí àìṣedéédéé wọn jì, òun kò sì pa wọ́n run. Nígbà púpọ̀ ló ń yí ìbínú rẹ̀ padà, kò sì ru ìbínú rẹ̀ sókè. Ó rántí pé ẹlẹ́ran ara ni wọ́n, afẹ́fẹ́ tó ń kọjá tí kò lè padà. Nígbà gbogbo ni wọ́n ń ṣọ̀tẹ̀ sí i ní aginjù. Wọ́n mú un bínú nínú ilẹ̀ tí ó di ahoro. Síwájú àti síwájú, wọ́n dán Ọlọ́run wò.
Wọ́n mú ẹni mímọ́ Ísírẹ́lì bínú, wọn kò rántí agbára rẹ̀. Ní ọjọ́ tí ó rà wọ́n padà lọ́wọ́ àwọn aninilára, ní ọjọ́ tí ó fi iṣẹ́ ìyanu rẹ̀ hàn ní Íjíbítì àti iṣẹ́ àmì rẹ̀ ní ẹkùn Ṣoani. Ó sọ omi wọn di ẹ̀jẹ̀, wọn kò lè mu láti odò wọn. Ó rán ọ̀wọ́ eṣinṣin láti pa wọ́n run àti ọ̀pọ̀lọ́ tí ó bá wọn jẹun. Ó fi ọkà wọn fún láńtata, àwọn ìre oko wọn fún eṣú. Ó fi yìnyín ba àjàrà wọn jẹ́, ó ba èso síkámọ́rè wọn jẹ́. Ó fi ohun ọ̀sìn wọn fún yìnyín, agbo ẹran wọn fún mọ̀nàmọ́ná. Ó mú kíkorò ìbínú rẹ̀ wá sí wọn lára, ìrunú àti ìkáàánú àti ìpọ́njú nípa rírán áńgẹ́lì apanirun sí wọn. Ó pèsè ipa fún ìbínú rẹ̀, òun kò gbà wọ́n lọ́wọ́ ikú, ṣùgbọ́n ó fi ẹ̀mí wọn fún àjàkálẹ̀ àrùn. Ó kọlu àwọn àkọ́bí ọmọ ọkùnrin Íjíbítì, olórí agbára wọn nínú àgọ́ Áàmù, ṣùgbọ́n ó mú àwọn ènìyàn rẹ̀ jáde bí ọ̀wọ́ ẹran. Ó ṣọ́ wọn gẹ́gẹ́ bí àgùntàn nínú aginjù, ó dáàbò bò wọ́n dáradára. Nítorí náà ni ẹ̀rù kò ṣe bà wọ́n, ṣùgbọ́n òkun padé mọ́ àwọn ọ̀tá wọn. Bákan náà ni ó mú wọn wá sí etí ilẹ̀ mímọ́ rẹ̀, òkè tí ọwọ́ ọ̀tún rẹ̀ ti gbà. Ó lé kèfèrí jáde níwájú wọn, ó sì fi títa okùn pín ilẹ̀ náà fún wọn gẹ́gẹ́ bí ilẹ̀ ìní. Ó mú àwọn ẹ̀yà Ísírẹ́lì jókòó ní ilẹ̀ wọn, ṣùgbọ́n wọ́n dán Ọlọ́run wò, wọ́n sì ṣọ̀tẹ̀ sí Ọ̀gá ògo. Wọn kò pa àṣẹ rẹ̀ mọ́, ṣùgbọ́n wọ́n yí padà. Wọ́n jẹ́ aláìṣòdodo gẹ́gẹ́ bí àwọn baba wọn, wọ́n sì pẹ̀yìndà sí apá kan bí ọrùn ẹ̀tàn. Wọ́n bí i nínú pẹ̀lú ibi gíga wọn. Wọ́n ru owú rẹ̀ sókè nípa òrìṣà wọn. Nígbà tí Ọlọ́run gbọ́ wọn, inú bí i gidigidi. Ó kọ Ísírẹ́lì pátápátá. Ó kọ àgọ́ Ṣílò sílẹ̀, àgọ́ tí ó ti gbé kalẹ̀ láàrin àwọn ènìyàn. Ó rán àpótí ẹ̀rí agbára rẹ̀ lọ sí ìgbèkùn, dídán ògo rẹ̀ lọ sí ọwọ́ àwọn ọ̀tá. Ó fi àwọn ènìyàn rẹ̀ lé idà lọ́wọ́, ó sì bínú sí àwọn ohun ìní rẹ̀. Iná run àwọn ọ̀dọ́mọkùnrin wọn, àwọn ọmọbìnrin wọn kò sì ní orin ìgbéyàwó. A fi àlùfáà wọn fún idà, àwọn opó wọn kò sì lè sọkún. Olúwa sì jí gẹ́gẹ́ bí ẹni ojú ọ̀run, gẹ́gẹ́ bí ọkùnrin tí jí kúrò nínú ìráníyè ọtí. Ó kọlu àwọn ọ̀tá rẹ̀ padà, ó fi wọ́n sínú ìtìjú ayérayé. Nígbà náà ni ó kọ́ àgọ́ Jósẹ́fù, kò sì yan ẹ̀yà Efraimu, ṣùgbọ́n ó yan ẹ̀yà Júdà, òkè Síónì èyí tí ó fẹ́ràn. Ó kọ́ ibi mímọ́ rẹ̀, ibi gíga, gẹ́gẹ́ bí ayé tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ títí láé. Ó yan Dafidi ìránṣẹ́ rẹ̀, ó mú láti inú àwọn agbo ẹran. Ó mú un jáde nínú ìtọ́jú àgùntàn, láti jẹ́ olùṣọ́ àgùntàn àwọn ènìyàn rẹ̀ Jákọ́bù àti Ísírẹ́lì ogún rẹ̀. Dafidi sì ṣọ́ wọn pẹ̀lú òtítọ́ inú ọkàn, pẹ̀lú ọwọ́ òye ni ó fi darí wọn.